Oko Foluke Daramola was bullied. Lo se yawo number 2 o gboko ko gboko. Oko Foluke Daramola was bullied. Mr. Salako was bullied mercilessly. Mr. Salako and Foluke Daramola decided to be matured. Now, Mr. Salako has moved on with another woman. They gbon kokon mo nipa Mr. Salako. Mo rántí dáadáa. Ọmọ Olókù, òun àti former husband ẹ̀. Àwọn yẹn fa wàhálà títí débi pé ó rán ko ẹlẹ́wọ̀n oṣù mẹ́ta. Ìyábọ̀. And the moment tí bọ̀dá yẹn tó fi ọmọ Olókù lẹ̀, bọ̀dá yẹn bẹ̀rẹ̀ sí ní enjoy life. Ẹ wá agree pẹ̀lú mi pé gbogbo ọkùnrin tó bá ti fẹ́ oní tíátà, Ìyábọ̀ máa ní ayé wọn lára. Kàn fi fi ọmọ oní tíátà yẹn lẹ̀. Kò wá ṣe pé àwọn ọkùnrin yẹn máa padà lọ sọ́dọ̀ àwọn ìyàwó wọn o. Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin tún sọ̀rọ̀ nípa Foluke Daramola. Ó sọ̀rọ̀ nípa arábìnrin tí a mọ̀ sí Mercy AIGBE tó ṣe òkú màmá rẹ̀ láìpẹ́ yìí. Ó ní ó ń pè ní ọmọ Olókù. Ó tún sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó, ó sọ̀rọ̀ nípa márèjì Foluke Daramola. Ó tún sọ̀rọ̀ nípa márèjì Mercy AIGBE, bí arábìnrin Ìyábọ̀ Òjó yìí bí ó ṣe ní ipa nínú wedding méjèèjì. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú fídíò náà. Bóyá ìyàwó tán ti fẹ́ tẹ́lẹ̀ o, àwọn ọkùnrin yẹn máa move on pẹ̀lú another obìnrin. Ìyábọ̀, àwọn oníwọ̀n obìnrin tí wọ́n move on pẹ̀lú yẹn. Ṣoṣù ọ̀pọ̀ ò mọ kankan pa ẹ̀ is a question. Ìyábọ̀, àwọn because ṣé o mọ̀ wípé nǹkan tẹ́ máa sọ náà nípa gbọ̀kan at least ọkùnrin yóò bá fẹ́ yàwó ẹ̀ mọ́ ó yẹ kó padà lọ sílé tẹ́ ló ti kúrò àbí so kí ló dé pé gbogbo àwọn artist yẹn nísìn wọ́n máa move on with another woman ni táwọn ọkùnrin yóò dẹ̀ ní experience bullying ni. Ìyábọ̀, so nítorí pé owó o fẹ́ ná owó Lizzy òun ló ṣe lọ ń bully Mr. Lawal. Nítorí wípé o fẹ́ ná owó Lizzy ló ṣe wá rent ilé sí street kejì síbi tí Lizzy Anjorin ra lé sí. Nígbà tí mo sọ pé ìwọ ló wà London gist lover tó gba àdírẹ́sì mi. Ó ṣe jẹ́ pé time tó gba àdírẹ́sì mi kò pọ́jọ́ kò póṣù tó gba àdírẹ́sì mi London gist lover tó gba document ilé mi ló wá rent ilé ní few street away from me. Gbogbo èrò ọkàn ẹni wípé màá wá bẹ ẹ̀ṣọ́ rẹ̀. Gbogbo èrò ọkàn ẹni pé màá gbẹ́ ẹ láyè kó máa wálé mi kí n máa wálé ẹ̀. Mo dẹ̀ rántí ìgbà tó pè mí fọ́rọ̀ Fọlá. Oníṣe kò wá rí mi, mo ní fún kíni. Onílédì kan lòun lóyún fọ́kọ mi. Mo ní ṣó fi wedding certificate mi. Àbí nǹkan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn. Kò tún rò pé màá wálé ẹ àbí màá gbẹ́ ẹ láyè kó máa bọ̀ wálé mi. Ìyábọ̀, ìwọ náà listen síra ẹ̀.